Oni ilo padu mokole logu gere. Ti iya wa fayo sheshe sile tolo osimi. Didu didu. Didu didu. Didu didu ni ranti olododo. Ijariki lotu o
orisa efon lo si omo alagbado rara omo alagbado ruru arimo na pe sinu agbado omo arimo mi mo se ha oye asa bi ilu eleyin sa ragada oyiya oye ni sin erun logun oja kogbere mu se bo owo ekese ni o sun sile o mori jo yawo oye lirin orin orogun re suku aba araso okurudu ko we alarin igboran o ki di alaseju bo mi gbigbodo ojo lagun bi oni igbo o ko yi kanu akari biribi o ma ja pagi arira mebi ni won po ki le oko re aba ara mu gege ja bi arira omo gbo inu ja bi ase omo agude o lolo leri omo dese egbe uruku boko omo lodo arogun ro be omo amolese bi oyin igbo omo osupale eni gogun eni owo re ba to eje o tu se omo okiri kan dani kan si kila ni kan le se oke bola lule osu o me ora kan to yun be tori ku osu mo ba tatara omo lu bola ke gigu so yun bi ulu omo lu bola ke gigu so yun bi adaba ni ko si ogun bereke ni solo ko gberu ona bola eko wa se ninu oni ko ya ya gi oko se odi bere o iya olukayode iya ayodeji iya temi tope gbogbo omo ni selede leyin re won ni ipade dojo ajinde alawo ta mo danu drono mo danu drono mo fe pada le awon baba mi omo onile ola ni mi emi na ilo ma wori turi